dúpẹ́ lọ́wọ́ rẹ ògo ni fún ọ o. Ẹ káàbọ̀ sórí àkànṣe ètò yìí. Ẹ mọ̀ wò pé ó tó ọjọ́. God. Ẹni tí ó ní gbogbo ògo. He that holds all glory. Ó nìkan ni agbára jẹ́ tirẹ̀. He is the one that all power belongs to him. Nípasẹ̀ rẹ̀ mo fi tún padà wá. It is through him that I came back again. Kéde kò sí nǹkan tó ṣẹlẹ̀. There is nothing that happens. Ire ni. It's good. Mo láwọn prógrámù tí mo ń ṣe ni. I have some programs that I'm doing. Mo tẹ́ ẹ̀ fi rí mi nìyẹn. That is why you didn't see me. Ṣùgbọ́n tẹ́ ẹ rí mi lálẹ́ yìí. But for you to see them. Ohun tó ń da ẹ̀jẹ̀ rẹ sí tó ń dàgbà. All those things that your blood is growing. Ohun tó ń fi olóbì rẹ gbìn. All those things that placenta to plant. Ó tó jẹ́ ẹ̀parẹ́ ní orúkọ Jésù. Enough is enough. Be wiped away in the name of Èyí Jesus. tó fi láṣeyọrí ilé ayé. The one that doesn't make you to have success in this Òní ló life. parí o. Today it ended. Owó pátápátá. It collapsed. Ohun tí kò sí. They become something that exists Ẹ no bá more. ọ̀rọ̀ Olúwalé ẹnu mi. Hear the word of God from me. Ẹ ó wá wọn. You will look for Ẹ them kì yóò rí wọn. and you will not see them. Bó o ti ń gbóhùn Ọlọ́run lé ẹnu mi. As you are hearing the voice of God from me, Àwọn sánmọ̀ tí tinú ìpìlẹ̀ ìdílé bàbá rẹ̀ jáde wá. the firmament that is coming from the foundation of your family, the firmament is coming out from, Tí o ti ń gbọ́fà. that you are receiving arrows, Tó ń bò ọ́ mọ́lẹ̀ tó ò fi rí àánú. that is covering you and you cannot obtain mercy. Bí a bá rí ẹni tí ó lè ṣe àmì méje. If there is anyone that can say some powerful amen, Òní yìí lóru yìí. today, this midnight, Ìpìlẹ̀ náà fọ́. that foundation collapse. Ó fọ́. It breaks. Lórúkọ ńlá Jésù. The foundation that conquered you breaks today. Ìpìlẹ̀ tí ó ṣẹ́gun àyànmọ́ rẹ̀ fọ́. The foundation that conquered your destiny breaks today. Ìpìlẹ̀ tí ó ṣẹ́gun ògo àti ìrànlọ́wọ́ rẹ̀ fọ́. The foundation that conquered your glory and your help breaks Ó today. di aláìlágbára. It becomes powerless. Ó ṣubú lójijì. It falls suddenly. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to the name of the Lord in the highest. Agbára Èṣù dà ní ibi tí Jésù gbé ń jọba. Agbára Èṣù dà kò sí o. Ó ti wó. Adúnásógun tó ń jà. To that battle confronting you, Ẹ ò tún rí mọ́. you will see it no more. Ẹ Believe in this. ò tún rí mọ́. You will see it no more. Ẹ ṣe àmì lójijì. Say a powerful amen suddenly. Ẹ ò tún rí mọ́. You will see it no more. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to the name of the Lord in the highest. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. In Jesus' mighty name we pray. Mo fi gbogbo ògo fún Ọlọ́run. I'm giving all glory unto God. Ẹni tó ní gbogbo agbára. He that holds all power. Màá kọ́kọ́ ní ìyìn méjì àbí mẹ́ta. I will just sing 2 or 3 praise songs. Kí ló fẹ́ fọ́? And what will bring Gbogbo tẹ́ ẹ̀ fi rí mi yẹn iṣẹ́ ń ṣe. the season that you didn't see me, what is going on? In his mouth Orí and bá crying. àwọn áńgẹ́lì tó bá wá. Because the angels are following him. Alẹ́ ní àti ọmọ Ọlọ́run. They become a child of God. This victory. Ayé ẹ̀mí má dẹ̀ mì gbogbo agbára òkùnkùn títí. The Holy Ghost just shake all the power of darkness. Wọ́n sá níwájú ẹ̀mí mọ́. They ran before the Holy Àwọn Ghost. tí ó ṣẹlẹ̀ là ń sọ fún ọ yìí. We are telling you what really happens. Nígbà tí bàbá Akin Ọ̀ṣun wá sí ọ̀dọ̀ wa When Father Akinyosun came to us ní oṣù karùn-ún, in the 5th month, lẹ́yìn ìyẹn la bẹ̀rẹ̀ program. after that we started program. Lẹ́yìn tá a bẹ̀rẹ̀ program, After we started the Olúwa program, ní ká má dákẹ́. the Lord said we should not be Ó fẹ́ silent. ṣe ohun ìyanu. That He wants to perform it in Mo pe miraculous orúkọ way. àdúrà náà ní the mighty miracle. I called prayer. Ohun tó ṣẹlẹ̀ ní pé What happened is this. àgbàdúrà yẹn débì kan. We prayed to a certain point. Nígbà tó máa di December 5. When it got to December 5, Ó ṣòro ó gbàgbọ́. hey, Ọba fẹ́ wà á débẹ̀. if you want to doubt it, you will get there. Ebi a ti ń gba àdúrà. As we are praying, Tí iná àdúrà ń jó lọ. that the fire of prayer is burning, Ní ìsun omi bẹ̀rẹ̀ láàrin ṣọ́ọ̀ṣì. that there was a flow of water coming out from the midst of the church. Díẹ̀ díẹ̀ báyìí ló bẹ̀rẹ̀. It's just a gradual thing like this. Ó dẹ̀ yẹ ó dẹ̀ ń pọ̀. After
some time, he was getting multiplied. He was getting multiplied. Àkọ́kọ́ rò pé bóyá páìpù. Ìgbà tí mo rí ẹni tí a kàn mọ́ lé ojú àlá mi. When I saw the one that was nailed on the cross in my dream, Ṣé mo ti gbàgbé ohun tí ìwé ìfihàn tó rírí ìṣó Ọlọ́run wá àti ti ọ̀dọ́ àgùntàn? that is coming from the Son of God and Èyí ti yè. Má jẹ́ wọ́n sọ fún ọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá ni wọ́n dẹ̀ ti sàn nínú àrùn wọn. Don't let them tell you so many people have come and they are healed from their disease. Èyàn ni bó ṣe fẹ́ kọrin. That is why I want to sing. Torí ta ni mí? Who am I? Ìbọn mi. Ta ló bí mi? Ta lè mí àti bàbá mi? Who am I and my father? Ọlọ́run bàbá Babalọ́lá ni ó ti yin ara rẹ̀ lógo. He is God of our life, has already glorified Ohun himself. tí mo wí ni pé Ọlọ́run Ábúráhámù, Ísákì àti Jákọ́bù. What I'm saying is the God of Abraham, Isaac, and Òun Jacob. ló sọ ara rẹ̀ di ẹ̀rù. He is the one that make himself to be feared. Wọ́n ń ṣe When some people tá a ṣe tá a mọ̀ búlọ́ọ̀kù sí. 5 different swords came out, even where we just caged, that we Ibi won't tá a fi around, búlọ́ọ̀kù sí. where the blood was Orísun omi caged. márùn-ún mi bẹ̀rẹ̀ lẹ́yìn. Another 5 sources of water came from behind. Èso omi bá bẹ̀rẹ̀ láàrin ṣọ́ọ̀ṣì. And there was this source of water flowing from the church. Àwọn tó ń bù wọ́n mọ ohun tí ó ṣẹlẹ̀. Those people that are taking it, they know what Ìwọ happens. náà lè débẹ̀. Ọlọ́run tó ní gbogbo agbára, ọba ẹwà, ọba ògo, mo wólẹ̀ fọba ògo. Mo fi ọpẹ́ fún, mo fi ọpẹ́ fún, mo fi ìyìn fún, mo fi ìyìn fún. Yé agbára jẹ́ tìrẹ. Mo wólẹ̀ fọba ògo, mo wólẹ̀ fọba ògo. Orin kejì. The second song. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Káwọn ọ̀run bá mi yìn ọ́ o. Pé ẹ ṣé. Káwọn ọ̀run bá mi yìn ọ́ o. Pé ẹ ṣé. Hòsánà lókè ọ̀run. Hòsánà lókè ọ̀run. Ìbùkún ní fẹ́ni tí ń bọ̀ lórúkọ Olúwa. Ìbùkún ní fẹ́ni tí ń bọ̀ lórúkọ Olúwa. Hòsánà, Hòsánà, Hòsánà. Màgẹ̀sí lọ́la ńlá rẹ̀ gbogbo ayé ké Hòsánà. Olùgbàlà máa lọ pẹ̀lẹ́ lórí ìmọ̀ pẹ́ àtàṣọ. Yé Hòsánà lókè ọ̀run, Hòsánà lókè ọ̀run. Ìbùkún ní fẹ́ni tí ń bọ̀ lórúkọ Olúwa. Ìbùkún ní fẹ́ni tí ń bọ̀ lórúkọ Olúwa. Mo gbé Ọlọ́run ga. I exalt the name of the Lord. Ẹni tí ibùgbé rẹ̀ kò sí nínú ẹ̀jẹ̀. The person that his place of abode doesn't reside in blood. Mo sọ lẹ́ẹ̀kan pé mi torí ti program wa. I said it the other time that I did not come because of program. A rán mi ní iṣẹ́ sí ìlú yìí. I'm being sent a message to this city. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ jí lójú oorun. Ẹ jókòó, mo fẹ́ bá yín sọ̀rọ̀. All the learned people, wake up from your sleep and slumber. I want to talk to you. Ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Olúwa rán mi sí yín. Ẹ̀dá etí yín sílẹ̀. The scientist, the Lord is sending me to you. Open your ears. Ẹ̀yin philosopher àti gbogbo ẹ̀yin dókítà, ẹ tẹ́tí ẹ gbọ́. All the philosophers and the academic doctors, listen attentively. Kì í ṣe àwọn yẹn nìkan. Not Àti just pírẹsidẹ́ǹtì. Even the president. Àti bàbá Sanwó-Olú. Gbogbo yín la rán mi And sí. even governor of Lagos says Sanwo-Olu, I'm being sent to every one of you. Ẹ já lọ sínú Bíbélì. Let us go into the Bible Kí a gbọ́ ohun tí a fi rán mi sí yín. and listen to what I'm being sent to you.
ìwé Ámósì orí ìkẹta. The book of Amos chapter 3. ẹsẹ̀ ìkẹfà sí ẹsẹ̀ ìkeje. Reading from verse 6 to 7. Ámósì orí ìkẹta. The book of Amos chapter 3. ẹsẹ̀ ìkẹfà sí ẹsẹ̀ ìkeje. Reading from verse 6 to 7. ẹ jọ̀ọ́ kí ló ti wí. What does it say? Ámósì orí ìkẹta. Amos chapter 3. ẹsẹ̀ ìkẹfà sí ẹsẹ̀ ìkeje. Reading from verse 6 to 7. kí ló ti sọ gan. What did it say? kí ló ti wí. a lè fún ìpè ní ìlú. ẹ á ní sí a lè fún ìpè ní ìlú. Can a trumpet be blown in the city? kí àwọn ènìyàn má bẹ̀rù. kí àwọn ènìyàn má bẹ̀rù. That people will not be afraid. túláàsì a lè wà ní ìlú. túláàsì àrùn wàhálà a lè wà ní ìlú. Can compulsory troubles and problems be in the city? kí ó má ṣe pé olúwa ni ó ṣe. kí ó má ṣe pé olúwa ló fi báyé jà. That it may not be the Lord that inflict it upon the world. nítorí olúwa ọlọ́run kò lè ṣe nǹkan. olúwa ọlọ́run kò lè ṣe nǹkan. God cannot do anything. ṣùgbọ́n ó fi ọkàn rẹ̀ hàn àwọn wòlíì. ohun ìkọ̀kọ̀ rẹ̀ ló fi hàn àwọn wòlíì. He revealed the hidden thing to the prophets. ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa lẹ́nu mi. Hear the word of God from me. ẹ jẹ́ ká nìkan kí n tó sọ̀rọ̀. Let us read a particular place before I speak. ìwé àwọn ọba kejì. The book of 2 Kings. orí ìkíní ẹsẹ̀ ìkẹta. 2 Kings chapter 1 verse 3. ìwé àwọn ọba kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹta. 2 Kings chapter 1 verse 3. kí ló ti wí. ìwé àwọn ọba kejì orí ìkíní. nígbà náà ni Móábù ṣọ̀tẹ̀ sí Ísírẹ́lì. ayọ̀. lẹ́yìn ikú Áhábù. Ahaṣaiah sì ṣubú láàrin fèrèsé ọlọ́nà kan. ẹ káre. ní yàrá òkè rẹ̀ tí wà ní Samaria. ó sì ṣàìsàn. ó ṣàìsàn. ó sì rán àwọn oníṣẹ́. ó rán àwọn oníṣẹ́. ó sì wí fún wọn pé. ayọ̀. ẹ lọ. ẹ béèrè lọ Báṣẹ́búbù. ẹ lọ béèrè lọ́wọ́ Báṣẹ́búbù. òrìṣà Ékúrónì. òrìṣà Ékúrónì. bí èmi ó là nínú àìsàn yìí. bóyá èmi ó là nínú àìsàn yìí. ṣùgbọ́n áńgẹ́lì Olúwa wí fún Èlíjà. áńgẹ́lì Olúwa wí fún Èlíjà. ará Tíṣbì pé. ayọ̀. dìde. bí mo ti gbóhùn Olódùmarè pé dìde. gòkè lọ. pàdé àwọn oníṣẹ́ ọba Samaria. sọ fún àwọn dókítà àti bàbá Sanwó-Olú àti pírẹsidẹ́ǹtì pé. Tell the doctors, Sanwó-Olú and the president that. kí ó sì wí fún wọn pé. wí fún wọn pé. kò ṣe pé nítorí pé Ọlọ́run kò ṣe pé nítorí pé kò sí Ọlọ́run mọ́. ní ẹ̀yin fi ń lọ béèrè lọ́wọ́. ní ẹ̀yin ṣe gbé ìmọ̀ ìjìnlẹ̀ ga jù Ọlọ́run lọ. That you lifted up the science way more than God. ìgbà bá ti gbé ìmọ̀ ìjìnlẹ̀ wọ inú ọ̀rọ̀ Ọlọ́run. When you place the science above the word of God. ìgbàgbọ́ àwọn èèyàn forí ṣọpọ́n. The faith of people will head towards the rock. ìgbà bá ti gbé ìmọ̀ fìlósọ́fì tá a fi ń jọ́ọ̀jì Bíbélì. When we use the knowledge of philosophy to judge the Bible. ìgbà èmi náà ò blame wọn. Even I don't blame them. nígbà tí ẹlòmíràn á lọ sí Bible school bíi oṣù bíi mẹ́fà wọ́n á máa pè ní pásítọ̀. When some people will go for 6-month Bible school and they'll be calling that person a pastor. ó ha mọ Olúwa bí. Did that person know God? ó ha mọ ẹni tí a kàn mọ́ àgbélébù. Did he know the person that was nailed on the cross? wọ́n mú iṣẹ́ ìránṣẹ́ wọn bàjẹ́. They destroyed the wọ́n máa ministry. sòótọ́ gbangba wọn máa dẹ́ṣẹ̀ kọ̀kọ̀. They will be speaking truth openly and be committing sin ó immediately. táyé dà nìyẹn. That is what the word has kò told ṣe you. pé kò sí Ọlọ́run. It's not that there's no God. lẹ́ṣẹ̀ ń tilẹ̀kùn lẹ́ṣẹ̀ ń káàkiri. That you are closing the door and you are moving from one place to the other. kí ló dé gan. What happened? Olúwa ní kí n kìlọ̀ fún gbogbo ìran yìí. The Lord said I should warn all this generation. èyí tẹ́ ẹ dáwọ́lé yìí. The one bẹ́ẹ̀ bá yí padà yóò bù yín ní ọwọ́. he knows the airport. àwọn tó ń tí òkè wá ń ràn wá nílùú yìí. It is not something that comes from abroad that are inflicting it upon this àgàgà máa country. bá wọn jà ní airport ẹ ń bá àwọn pásítọ̀ jà ẹ ń bá àwọn ọmọ ìjọjà kan lọ mú wọn. Instead for you to be fighting against them at the airport, you are fighting against the members of the church and the church. àwọn mẹ̀kúnnù àwọn tó ṣe jáde school àtàwọn tó ti jáde school tipẹ́tipẹ́ wọn ò róúnjẹ jẹ. The grab àwọn tó bá ṣe ẹ mú wọn ẹlù wọn. those people that do it just hold kò them. dẹ̀ sí ìgbésí oúnjẹ kan níbí kan. And there's no provision of food kò sí anywhere. ìrànlọ́wọ́ kan. There's no help at all. bámúbámú ni mo yọ. Everything you are just Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. hear the word of God from me. Olúwa sọ fún mi pé The Lord told me that, ẹ ń àtàwọn tí wọ́n ń lù. and those people that tí are Ọlọ́run ò bá dá sí tání ò ní kú. if God does not come into it, who is not going to die? ẹ̀ẹ́dẹ̀mọ̀nà àbáyọ. And you don't have this
generation? Why did you keep silent? That there is no God. That they said they are going to take all this masquerade. Truly they did it. I told them that day. I called Father Tinubu. I called Ambode and Akiolu. The Lord said they should not try. If they tried it, they will. Things of fear will happen. Move back on this religion so that you don't have problems. I'm not the one that said it. It is the Lord that said it. We're supposed to come back. The Bible said it. The sin of the whole world has already risen up. Bí àwọn ènìyàn mi èmi rò pé bàbá Sanwó-Olú ẹ jẹ́ ènìyàn Ọlọ́run tí a ń pe orúkọ mi mọ́. Olúwa ní kí wọ́n fún ara ẹjẹ́ àsòótọ́ fún ara wa. Let us tell ourselves the truth. Àrùn yóò kákú o. This disease shall be rolled lẹ́yìn away ọjọ́ mẹ́ta. After 3 days. Olúwa ní kí n sọ fún yín tẹ́ bá ti lè ṣe èyí. The Lord said I should tell you if you can do this. Oṣù kan. Within a month. Wọ́n ní gbúrò rẹ̀ lábẹ́ ọ̀run. They will not hear of it under the heaven. I don't say you should believe in it. Ṣùgbọ́n èyí ó rí ilé ọjọ́ náà. But you will see that day. Eléyìí tí mo sọ lọ́jọ́ sí. The one I said the other time. Wọ́n yí mu sí mi. Before the trumpet. Before Jesus descended. Olúwa sọ fún pé òun ó dáríjì o. The Lord said he's going to forgive. Odidi oṣù kan yóò kúrò lábẹ́ ọ̀run. For good 1 month is going to depart under the heaven. Ìgbà tí Olúwa rán mi nígbà tí oòrùn yọ ní ìsàlẹ̀ báyìí. When the Lord sent me, when the sun was coming from down, it is from this place that in Genesis. Ìyè nípẹ̀kún náà sì lé èyí. Kí wọn kí ó lè mọ̀ ọ́. Ìwọ nìkan. Ní Ọlọ́run òtítọ́. Àti Jésù Kristi. Ẹni tí ìwọ rán. Mo ti yàn ọ́ lógo ní ayé gẹ́gẹ́ bí o ti rán mi. Èmi parí iṣẹ́ tí ìwọ fi fún mi. Láti ṣe. Ǹjẹ́ nísinsìnyí. Mo wí lónìí, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. I declare today your sins are forgiven. Nàìjíríà. Adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Your sins are forgiven. Gbogbo ayé. Adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Your sins are forgiven. Ẹ sàn nínú àrùn yín. Be healed from all your diseases. Alẹ́ àrùn jáde kúrò ní ilẹ̀ ayé. We drive disease away from this world. It is done. Jésù Olúwa wa. In Jesus' name. Ẹ má gbàgbé. Don't forget. Nọ́mbà àwọn tó ti ṣe máa ń kí. Ẹ bẹ̀rẹ̀ àdúrà láàárọ̀. Prayer this morning. Today Friday. Ọ̀la Saturday Sunday. Saturdays to Sunday. Wàhálà yóò tán ní ìlú yìí. All troubles will end in this city. Olúwa yóò ràn wá lọ́wọ́. The Lord is going to help us. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run. Glory be to the name of the Lord in the highest. Jésù Olúwa wa. In Jesus' name. Ẹ̀jẹ̀ yín ti kúrò lọ́rùn mi. Your blood, I'm free from your blood. Ọ̀rọ̀ ọ̀dà ṣáà 4489846 ìyẹn gan nọ́mbà gan. Tó bá tún di ọjọ́ Wednesday tí ń bọ̀ yìí, a pàdé lágbára Ọlọ́run ní dédé àkókò kan náà ní aago 11 ààbọ̀ lálẹ́. Ara àánú gbà ó dàárọ̀ o. Orúkọ Jésù. Àmín. Líle àyà wọn kó fọ́. Àmín. Èmi ò bẹ̀rù anybody o. Ọfà tí ń fò lọ́sàn-án àti àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ilé òkùnkùn. Ó ti rí bẹ́ẹ̀. Káyé ilé iṣẹ́ ò ní kú. Bàbá gba agbára. Ẹ̀yin tẹ́ wà ń bí ẹgbàá iná. Orí ẹnikẹ́ni kò ní gbàgbọ́.